wala ologbo me gbogbo ologe ni adikeran je ni political reform ojo wana atun to oro iselu lodun bi die seyin e ba mi bere lowo gbogbo olola oloselu pe se nitori nigeria ni oro ton ti pare ni ija konko oro ton ti pare ni koro yara ton poro lewe ton pe yin piran fun ra won jebe na nko won pon gbogbo re lakisa igba oroke ipo aworo teriyan ki faya gbogbo eni to gbun joro pata e ba mi so fun won e ba mi so fun won ko mama lasun para o da mi loju aye ni gbogbo ro ti ni pinpin a o ni gbalu bosa ka ma kore e fo laye mbi ko ohun ta ba se la o gba kuku joye e wa wena fi joya wodi won gbo koko won gbo ro madie won tun se be won gba ku ko gagara abogun sonso lese o pepe panel ojo won ana gbogbo nigeria be gbagbe se ri pele aye le abe ori ka so ni tija ekun ka forun to di se tin ni lapo se ri pele aye le abe ori o pepe panel kan leyin lasan o pepe panel kan leyin lasan o lo se lo mama je ti won reyan ohun le funi je awon afi aje mama fi ayo ha awon afi aje mama fi ayo ti fun ni loko idi opero arise la rika arika ni baba iregun bori ba fe wo gbowo gbe a o si mu regun a o fi ki leyin dandan ni gbogbo ologbon ojo pon mo ki yin e si ku apero.